arákùnrin. Bó lọ fọwọ́ kiri torí irun tí tó àgírísì lọ gbé lọ yìí. Irun èṣù Ọlọ́run mo tún ní pé kẹ́kẹ́ lọ yan fìlà díẹ̀ sí ni. Irun èṣù Ọlọ́run ó rí ìran tó ń kírun gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tá a bá bá wọn débi pé àforíbalẹ̀ kí là máa sọ. Àsìnàmbárí. Wọ́n ní pé àsìnàmbárí. Àsìnàmbárí kọ́ jèsì nàmbárí ni ọmọ forí India máa fi kírun fọlọ ìmọ̀lá tó ò sì gbà kí ló tó fẹ́ máa gbọ́lọ̀ gbogbo sọ́ọ̀sì nàmbárí wọn ni ká máa wí ni ṣùgbọ́n náà rọ̀bí ẹ̀rọ àlá ìlọ ó sọ tọ́ba ti débi ìforíbalẹ̀ ẹ̀mẹ́ta kódà ló wí jù bá ń lọ bí kí n gbọ́. ṣùgbọ́n náà làbẹ́ ṣàlùwàlá. ó sì èrè. àlùwàlá kọ́ ìran lọ fẹ́ kí ṣùgbọ́n náà rọ̀bí ẹ̀rọ àlá rọ̀bí ẹ̀rọ ń bọ̀ kọ́ tọ́ màá dáadáa. ní má ti pẹ́ ṣé wàá rí mistake tí mo ṣe ni pé ó yẹ kí n béèrè lọ́wọ́ àwọn lékè ṣùgbọ́n ojú táwọn lékè wọn fi ń wò mí ni pé afá ńlá ni mí pẹ̀lú fìlà tán máa ń rí lórí mi àmọ́ tí máa ń béèrè irú kan bá lọ́wọ́ wọn mo ti kábánara mi gbòòrò ayé nu. gbogbo ọmọ kéékèèké tí bá ń rákò tí bá ń ronú wípé tó ń bá dìde báyìí ó ṣubú lamùyá kan náà àbàdà kò ní dìde láíláí má sọ pé o fẹ́ béèrè pé wọ́n fi ọ̀sẹ̀ yẹ béèrè tí ò bá yí ọ ẹ béèrè ọlọ́run fi amánà àsìnàmbárí kọ́ ṣùgbọ́n náà ọ̀bẹ rẹ̀ àlá ni máa wí. àtọ̀ ọkọ mélòó ẹni tí ó máa kínú tí ó máa wí níbi ìran ṣùgbọ́n náà ọ̀bẹ rẹ̀ lónìí la ń sọ pé àsìnàmbárí bá a sì síwèé orin bẹ́ẹ̀ lórí wọn ó máa kọ́ lọ ní ọmọ mu wa.